ọ̀jọ̀gbọ́n ayé wí ká gbọ́ ayé máa ní ká tálá lè finú tán láyé ẹni a ní kó fẹ́ ní lójúmọ́ ti fata sẹ́nu igi abáfẹ́yìn ti kìkì ẹ̀gún ló jẹ́ ẹni àníyàn fọ̀rọ̀ lọ́tún jálárò ká ẹni ọ̀rẹ́ mo ráyè mo sá tó bá ráyè kó sá o. Comfort wàá bá ń fáwọn àlejò yìí nù broda Michael. gẹ́gẹ́ bí àtijọ́ ń sọ lọ tẹ́lẹ̀ ẹ̀rí pé àti sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá dẹ̀ máa ń sọ wọ́n ní pé ọ̀pọ̀ ọ̀rọ̀ kò kún àpẹẹrẹ afẹ́fẹ́ ló ń gbé lọ. gẹ́gẹ́ bí mo ti ń sọ tẹ́lẹ̀ ọlọ́run jẹ́rìí ara kò ní sí wàhálà kan. Báwo wá ní ọ̀rọ̀ ti ìyàwó yẹn tó ti change? Dúpẹ́ fọ́rọ̀ ìwà ṣe ìyá tó ti wà. ní sí wàhálà kò sí wàhálà má jẹun gbà yẹn àkókò púpọ̀. Ọlọ́run kò sí ogun kan tí apá Ọlọ́run ká ọlọ́run jẹ́rìí ara ẹ̀jẹ̀ aká gbàdúrà. Orúkọ Jésù Ọlọ́run á gbé ọ̀gá gbà ìránṣẹ́ rẹ̀ ló máa bá wọn lọ ìdílé wọn ló wà tún òkú wàhálà dà má jẹ́ ó ṣẹlẹ̀ sí wọn jẹ́rìí ara rẹ̀ nú ayé wọn ìyanu rẹ̀ jẹ́ kó ṣẹlẹ̀ nú ayé wọn Jésù Olúwa wa. Ẹ pẹ̀lẹ́ sà. Yes sir. Ó dàbọ̀. Ẹ bá ń kí mọ̀dá. Agbọ́ sà. Ẹ bá ń kẹ́ ṣe. Ọ̀rọ̀ ètò dàbọ̀. Yes sir. Ẹ máa rárá ń bẹ̀ o. Yes sir. Broda Joe. Ẹ káàbọ̀ náà. Ẹ má bínú pé mo dá yín jókòó látẹ̀kọ́. Kò sí wàhálà. Dáàdì, mo ní kí n gbé nǹkan kékeré yìí wá fún mi. Ẹ bò lélẹ̀. Ẹ ṣe gan ni. Ọlọ́run ṣe. Ọlọ́run ṣe. Eléyìí wà pọ̀ bí. Ẹ ṣe gan. Ẹ ká gbàdúrà. Orúkọ Jésù. Àmín. Bàbá gba ọpẹ́ wa. Àmín. Ẹ mú gba ẹ̀yìn wa. Àmín. Ìránṣẹ́ rẹ̀ mú ẹ̀bùn wá fún ọ. Olúwo ṣe gba ọpẹ́ wa. Ọlọ́run wọn ti mú wá fún ọ, ó yá dá a padà fún ọ. Ní ìlọ́po, ó yá dá a padà fún ọ. Ọlọ́run dáwọ́ lé wọn. Àmín. Ohun gbogbo tó wà ní kọ̀kọ̀ Olúwa fi hàn sí gbangba. Àánú Ọlọ́run kó fara hàn. Àmín. Jésù Olúwa wa. Àmín. Àmín. Ẹ pẹ̀lẹ́ sà. Sàyẹ́ sà. Ẹ kó kalẹ̀. Ìgbà tá à ń gbàdúrà lọ, amúmírí ohun kan nípa yín. Amúmírí pé a dá ohun kan dúró nínú ayé yín. Bí ká dá nǹkan rẹ̀ dúró. Ǹjẹ́ tiẹ̀ ti dáwọ́ ní nǹkan tẹ́ ń ṣe lọ? Tí nǹkan náà wá dúró tí ò lọ mọ́ ní báwo? Dáàdì, òótọ́ lẹ sọ. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò tẹ̀ yé mi gan. Kò yé mi rárá. Kódà kò yí iṣẹ́ gan kò lọ mọ́. Gbogbo nǹkan àtẹ̀ dojú ni. Nípa tí nǹkan tẹ̀ sọ yẹn, mò ń ṣètò ilé kan lọ́wọ́lọ́wọ́. Ilé yẹn mo ti bẹ̀rẹ̀ ó ti ṣe sàlẹ̀. Ibi tí ilé yẹn dé ibẹ̀ ló dúró sí ti sin. Kò sí tẹ̀síwájú kankan mọ́. Gbogbo nǹkan dà ìtọ́jú mi kò yé mi gan. Gbogbo nǹkan tójú kò yé mi gan mọ́. Ẹ má bínú. Ìgbà tí ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, ǹjẹ́ ẹnìkan tiẹ̀ mọ̀ sí i? Àbí ẹ sọ fẹ́ nìkan tàbí pé tẹ̀ mú yàn lọ síbẹ̀? Dáàdì mi sọ fẹ́ nìkan yàtọ̀ sí. Kokoro ìdí ẹ̀fọ́. Látẹ̀kẹ́ ló ti mú mi la ìgboro wá títí wá débi fẹ́ẹ́ kìlà wá ṣe ń bí gan-an. Ṣé ẹ trust mi mọ́ ni? Joel mo trust ẹ ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀yin ọmọ ọ̀sìn ẹ̀ ṣe lánàá fún rárá. Ọ̀gá, ok, lọ́kùnrin ṣé mo lè ṣe yín ní ibi? Joel mi ò jẹ́rẹ̀ torí látẹ̀kan àárín àwọn àkókò lẹ́kan láàrin títí o tó wá mú mi débi kìlà wá ṣe ń bí gan. Kí ni o tá a wá ṣe ń bí? Ẹ̀gbọ́n mi, ẹ jà lọ, àti fẹ́ débi tá a lọ. Àárín àwọn àkókò lẹ́kan ló sá mú mi káàkiri. Ibi tá ń lọ ládé ní ilé onílé ló tún mú mi wá ọ̀nà ibi tá ń lọ ládé ilé onílé kan ilé tí Ọlọ́run ṣe ṣètò ìwọ gangan ìwọ Mi sọ fún mi, mo ní kí n fi ṣe kí n já lọ. ẹ jà lọ. Kò sí wàhálà. Ọ̀rẹ́ mo ráyè mo sá tó bá ráyè kó sá o.
ayé ló máa pàdé gun tátú pàdé ogun mọ́. àwọn bíríkìlà àdúgbò iná ló ṣiṣẹ́ mi. Kokoro tó ń jẹ fọ́ ìdí ẹ̀fọ́ ló ń gbé ayé máa ní ká tọ́nà bá pèsè ìyàwó ibi ìyẹn máa lọ. ọmọ bá mẹ́sì yàrá ló níbí. sọ ẹni máa bẹ́ṣù jẹun ńlá ló kọ́ ṣùgbọ́n àwọn bàbá wọn sùn lọ́rùn. ọ̀rẹ́ sáfàyè tó ráyè gbẹ́gẹ́ o ọ̀rẹ́ ń pọ̀ rẹ̀ jayé ilé ayé láti bá ilé ìwẹ̀ tún lélẹ̀. ọkọ̀ ń kò gbáyà sẹ́ni kan tó ayé kọ́rù ń lé lọ ilé ọlọ́ọ̀kọ́ lọ́dọ̀ wa náà. ẹ wá wò pálọ̀ ẹ wá wò pálọ̀. ayọ̀ bàbá ń ẹ máa fọmọ wò ṣẹṣẹ ilé ńlá, òyà ilé ńlá. fọmọ Pálọ̀ rẹ̀ délé. dájọ́ pálọ̀ lé inú ilé kan náà láàrin látẹ̀kan láti lálẹ́. ayé afẹ́ni lójú ẹni bàníjẹ́ lẹ́yìn pálọ̀ lélẹ̀. ìráyé mọ́sá yóò fẹ́. ilé oúnjẹ tá a dùn. kòkòrò ìdí ẹ̀fọ́ lẹ́yìn tó ń gbóná lọ́wọ́ ẹgbà ìyẹ̀wò kí má parọ́. àtọwọ́ orí ilé ńlá kan ló kọ́. ọ̀pẹ́yẹmí Joshua lóní kẹfì kọ́gbọ́n kòkòrò ìdí ẹ̀fọ́ gbígbé ẹ lè ṣe nǹkan tó tó báyìí. ayé àkàmọ́ra èmi náà mo ti bọ́ sáyé jẹ. ayé àkàmọ́ra. ẹ ṣeun Ọlọ́run ṣeun. ó fẹ́ gan-an. ayé wí ká gbọ́ ayé máa ní ká wíńdò méjì ni. Ọlọ́run á máa gbọ́wọ́ ẹ̀. ó ní kú ní kékeré wà á dàgbà. ó tí a bá gẹ̀ẹ́sì inú mi báyìí gara ni kò sí kọsẹ̀ rẹ̀. ọ̀rẹ́ mo ráyè mo sá tó bá ibẹ̀ yẹn gangan ni ogun ti wá ibẹ̀ lógun ti wá. bẹ́ẹ̀ ni ibẹ̀ gan lógun ti wá. ẹ̀jẹ̀ ẹ̀yìn yẹn nìkan náà ló kù fún mi ní bíi bàbá òun náà ló kù fún mi bá kódà ọjọ́ tá a ti lọ bẹ̀ inú wọn tẹ̀ dùn gan tí wọ́n tún ṣàdúrà fún mi ṣe é tàbí o. ẹ̀gbọ́n yín ni bẹ́ẹ̀ ni ẹ mú bí bàbá ǹjẹ́ bàtà yìí kó mẹ́lọ́jọ́ yẹn ǹjẹ́ mọ̀ tó ṣẹlẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ rèé o. Júẹ́lì ó mà náyà o ìwọ onówó ó ra ilẹ̀ tó báyìí ó wá fi mọ sẹ́yìn yẹn nìkan ó tún kọ́ àdúrúlé bàǹtàbàǹtà yìí sórí ẹ̀ kò sí wàhálà o wọ́n ní mapá báyìí òun náà ní ẹsẹ̀ fi ń pa ẹ̀kúnrún ojú ọ̀nà àbámọ́dá kan kì í dá tiẹ̀ kó má ṣẹ ọ̀rọ̀ léyìí ó ti di ẹnu láti òní lọ bó àbáwọn iṣu. ayé afẹ́ni lójú ẹni bàníjẹ́ lẹ́yìn èmi ráyè mo sá kòkòrò ìdí ẹ̀fọ́ lèyí tó ń gbóná lọ́wọ́ ẹgbà ìyẹ̀wò àtọwọ́ orí kọ̀kú ọ̀pẹ́yẹmí Joshua lóní kẹfì kọ́gbọ́n kòkòrò ìdí ẹ̀fọ́. Daddy. lágbára. ṣé bẹ́ẹ̀ bí báwọn ṣe wà ṣé wọ́n tún lè bú wà bẹ́yìn. àìmọye ọ̀rẹ́ gbà mí ọ̀tá èèyàn mà ni a máa ṣe bí ọ̀rẹ́ ṣùgbọ́n ọ̀tá ọ̀pọ̀ ẹ̀ ló ń fi ẹ̀jẹ̀ sínú ló fi ń tu ìtọ́ fún jáde ẹ̀gbọ́n yín yẹn ó fi ẹ̀jẹ̀ sínú ń tu ìtọ́ fún jáde fún yín ni so ẹ̀yin náà ti wá rò pé ẹ̀gbọ́n mi lè wọlé ṣe gángan ìdí nìyẹn táwọn Yorùbá fi sọ wọ́n ní kòkòrò tó ń jẹ ẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ náà lọ bíbẹ́ náà rẹ̀ tó sọ ó ní ara ilé ẹni lọ́ta ẹni. ẹjọ́ wo ló ń ṣe mí. ẹ̀gbọ́n yín gangan ni ogun tó ń jà yín. Daddy kí ni mo fẹ́ ṣe báyìí. kò sí nǹkan tẹ́ máa ṣe àdúrà náà ni kò sí nǹkan tí apá àdúrà kà ẹ máa ń láti gba àdúrà ọjọ́ mẹ́ta pẹ̀lú ààwẹ̀ ẹ máa gba àdúrà ọjọ́ mẹ́ta pẹ̀lú ààwẹ̀ tí mo dẹ̀ gbẹ́rẹ́ náà jẹ́ pé lẹ́yìn tí ẹ bá ti gba àdúrà àti ààwẹ̀ yìí gbogbo máa ṣe torí pé abáníkẹ́ gba ààwẹ̀ nìkan ààwẹ̀ máa ṣiṣẹ́ abáníkẹ́ gba àdúrà nìkan náà kó máa ṣe ṣùgbọ́n ó yẹ kẹ́ ẹ kó pọ̀ ni á lè jẹ́ kí iṣẹ́ yẹn kó yá á lè jẹ́ kó yá. káàkiri lọ gba àdúrà nìkan ó ṣeé ṣe kí iṣẹ́ yẹn kó máa yá ṣùgbọ́n ẹ máa kó pọ̀ ní àdúrà àti àwẹ̀ torí gbogbo ẹ̀ náà ló ní iṣẹ́ tó ń ṣe
dájú So, gbogbo àdúrà nǹkan àtàwẹ̀ ni. àdúrà àtàwẹ̀ kò tẹ kò sí wàhálà gbogbo tẹ́ bá ní kí n ṣe máa ń ṣe. Tó bá rí ẹni bẹ́ẹ̀ kan ló mọ̀ àdúrà ọjọ́ mẹ́ta lẹ máa gbà pẹ̀lú àwẹ̀ tẹ máa gbà ní kíákíá. kò sí wàhálà má gbà dájú. Tẹ bá ti gbà á tán ẹ rí pé ogun máa ṣẹ́ ìyànà á dẹ̀ ṣe. Máa wẹ̀ kò sí wàhálà ẹ jẹ́ ká gbàdúrà orúkọ Jésù ẹ mọ́ àgbé ọ̀gá gbà wá pẹ́ wa a yìn ọ́ lógo fún ogun tí ẹ fi hàn ó ṣe gbà wá pẹ́ wa a dúpẹ́ torí pé ogun náà ẹ máa ṣe ó ṣe gba ẹ̀yẹ wa ìránṣẹ́ náà ń lọ bẹ́ẹ̀ Olúwa máa bá wọn lọ àánú tí parí iṣẹ́ yẹn ó yá kó wá ayé wọn rí Olúwa àánú la gbèrè fún ó yá yọ̀ǹda rẹ̀ fún wọn bí wọ́n ti ń lọ máa bá wọn lọ àánú Ọlọ́run kó bá ayé pàdé áńgẹ́lì àánú áńgẹ́lì alátìlẹ́yìn áńgẹ́lì àṣeyọrí kó máa bá ayé lọ láti òní lọ ẹ̀rọ àánú gbà níbi tíṣẹ́ náà dé dúró ó yá ìrànlọ́wọ́ kó dìde fún ọ yẹn ó ti rí bẹ́ẹ̀ o kò yí padà Jésù Olúwa wa àmín. hallelujah. ẹ̀yin Olúwa lógo ẹ pẹ̀lẹ́ sà Ọlọ́run ló ṣe ẹ má mú ẹ̀gbọ́n yín ẹ lọ́ta o ẹ má rò bóyá pé ìgbà tó jẹ́ pé ẹ̀gbọ́n mi ló ń ṣe mí kẹfẹ́ sí bá wọn jà àdúrà yẹn ní kẹgbà Ọlọ́run àjẹrì ara ṣe kẹ bá ń kílé Ọlọ́run ló ṣe ọ̀rẹ́ tó dábọ̀ comfort ẹ wá palẹ̀ mọ́ o. Praise the Lord. Olórin kan ní ará ilé everybody gbogbo dọ̀tá ẹ̀ àti pé kò sẹ́dá àlàyé kankan tọ̀tá rẹ̀ ń gbé lọ́rùn àti wáyé igi ọsàn òṣèyìn àdá lọ́jọ́ yẹn tán gbèsò ẹ̀ sínú oko ìṣubú igi ọsàn iṣẹ́ ọwọ́ àdáni ó dàbí òwe o. Kí ni a fẹ́ fàyọ nínú orin yìí? Òun náà ni pé Bíbélì jẹ́ pé ará ilé ènìyàn ni ọ̀tá rẹ̀. Yàrá náà bá wo iṣẹ́ yìí a rí wípé kò sí ènìyàn mọ́. Bíbélì fi wípé ègbé ni fún ẹni tó fẹ́ lẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀. Àdúrà kan ṣo tó fẹ́ bá mi gbà rí bàbá mi àti màmá mi. Wàá bá mi sọ fún Ọlọ́run ta lẹni tó súnmọ́ mi tó ń fogun jà mí. Olúwa káṣọ àṣírí kúrò lójú ẹ̀ àdúrà Jésù Olúwa wa. Iṣẹ́ ìránṣẹ́ tẹ́ ẹ wò tán Joshua Ọpẹ́yẹmí orí Kokoro òun ló mélèé wá pé kẹ́ fi ṣọgbọ́n kẹ́ fi ṣòye mo gbàdúrà lórúkọ Jésù ibi tó ti mélèé wá lórúkọ Jésù kò ní tán bẹ́ẹ̀ ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù ayérayé gba ọpẹ́ wa gbogbo ọkàn tó ti wo iṣẹ́ ìránṣẹ́ yìí gbogbo ogun tó fara pamọ́ tó ń jẹ yín níyà lórúkọ Jésù àṣírí wọn tú lónìí ẹ lọ di òmìnira Jésù Olúwa wa àmín. Ayemanika ọmọ bá mẹ́sì mo sọ ẹni má bẹ́ṣù jẹun síbi rẹ̀ àgùn ọ̀rẹ́ sáfàyè tó ráyè gbẹ́gẹ́ o ọ̀rẹ́ ń pọ̀ rẹ̀ jayé ilé ayé láti bá ọkọ ń gbáyà aya ń pọkọ rẹ̀ kó jẹ́ tuntun. Bàbá ń fọmọ ṣẹṣọ ìyá ń fọmọ rẹ̀ dájọ́ ayé ayé ayé.